Láti ìjọ́ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, àwọn tí wọ́n ń sàsíra wọn, tí wọ́n ń kú àtòlórí ilé-ìgbìmọ̀ aṣòfin, àtọmọ ìgbìmọ̀ aṣòfin, ebi wọ́n ń wẹ́ni tó fẹ́ fi rọ́pò wọn ni. Àwọn tó dẹ̀ ń ṣàbúrò yẹn fúnra wọn yẹn, èrò wọn ni pé ta ló tún kù lẹ́yìn ni, nígbà òun ò bá ti sí mọ́, èmi ló kàn. Ó lè kàn án, ẹ dákun ẹbílẹ̀ rè pé fọ́dún mélòó. Lọ́nà ìwà ń bẹ̀, yóò lò gbà yín nísìnyí, kò ní pẹ́, kò ní jìnà, wọ́n bèrè tiẹ̀ náà, wọ́n sọ pé ó ti lọ. Yóò rí bẹ́ẹ̀, yóò bójú tó dúkìá àtà yàbólúga aṣúndáwọ́n títí ọmọ orúkọ yóò fi tójú bọ́. Gbogbo ẹni tó bá fẹ́ ṣètò òṣùwọ̀n ti scale àbí ti table kó ṣe pẹ̀lú dédé, kó ṣe pẹ̀lú dọ́gbadọ́gba. Àwọn tí wọ́n ń ta gàrí, tí wọ́n ń ta ráìsì àtẹlùbọ́, ọmọ àdìjọ́ náà nù tó nǹkan. Ike tí wọ́n fi ń tajà tó jẹ́ ojúlówó òkè wọ́n mọ̀, ẹni tí ò bá wá dàbí wọn kò lè dìtẹ́ tiẹ̀, wọ́n ti pààrọ̀ kẹyìn, òun ni ó gbé sórí igbá. Ohun tó o fi rajà, àdéhùn ni pé òun ló fẹ́ fi tajà, wẹ́yìn ló lílì mùtọ̀ fìdí iná, àlẹ́bí iná. Bóun bá fẹ́ rajà lọ́dọ̀ àwọn tó ti fẹ́ rajà yóò wọ̀n dédé, ṣùgbọ́n tó bá fẹ́ tà yóò dínkù. So òṣùwọ̀n, òṣùwọ̀n tí scale àti tí òṣùwọ̀n tebrul ọlọ́ni ẹjọ́ dọ́gba nígbà tẹ́ ẹ bá fẹ́ wọ̀n, ẹ̀yin aláṣọ ṣe ẹ wá, ṣe ń gbọ́, èyí táwọn aláṣọ tẹ̀ ń ṣe ló burú jù. Gírí tó fi wọ́n yẹn yóò kàn máa fà báyìí, yóò tún nígbà tó bá fà tó, ó ti yọ ohun tó fẹ́ yọ o, yóò wá ní ẹ̀wò mo fẹ́ báyìí fi sí ni o. Ìyẹn ó tún wá dúpẹ́ lórí aburú tó o ṣe fún. Wàhálà ti mélòó, wàhálà ti di méjì lọ́nu ẹ o. Tó o gbogbo àwọn olóṣùwọ̀n, òṣùwọ̀n ti gàrí èlùbọ́ ráìsì àtàwọn adáǹtaṣọ ọlọ́jà, ó dọwọ́ yín. Bá a bá káyé jọ, a ṣe ìṣirò ìta bá pàdé ọlọ́run. Ọlọ́ni ẹrù tí ó rọ̀ yín lọ́rùn láti gbèrúra yín, òun ò gbèrú yín o, ẹ má gbèrú tí kìí ṣe tí ń rura yín o. Gbogbo ìgbà tẹ́ ẹ bá fẹ́ gbà sọ̀rọ̀, ẹ má tẹ ẹyìn báwo bá ṣe ń sọ̀rọ̀ náà. Ẹ má gẹ̀rí apá kan dákan sí. Fàádìlú déédéé ni ẹ ṣe ẹ sọ bọ́rọ̀ bá ti rí. Bọ́rọ̀ ẹ bá jẹ̀bi ọ̀tẹ́ ẹ sọ fọ́rọ̀ ẹ pé ọ̀rẹ́ mi ọ̀rẹ́ ni wá lóòótọ́, ohun tó ṣe fọ́ta wa yóò dáa. Ọlọ́run ò fẹ́. Ó dà bó bá jáwọn tó tún súnmọ́ ẹ ju ọ̀rẹ́ ẹ lọ, sòótọ́ fún wọn. Àdéhùn ọlọ́run ọba ni kẹ́ ẹ pé àdéhùn ọlọ́run ọba ni kẹ́ ẹ mú ṣe o. Eléyìí ò ní àsọlẹ̀ tó dáa jù tọ́lọ́run ọba fi ń bá yín sọ̀rọ̀ láàlágọ́. Bóyá tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ìrántí ọlọ́run ó rí ibi jókòó sí lọ́kàn yín. Gbogbo ọkàn tí ìrántí ọlọ́run ò sì rí ibi jókòó sí, ó máa pasán ni. Ọkàn wa ọlọ́mọdé ó pasán.
lọba mi ka sura tu somuru yẹn. Bọ́kọ̀ bá ti rọ̀ ẹ̀dá ọ̀gbọ̀n tí ẹ lè ṣe wàhálà mọ́.
bí ọkọ̀ bá rọ̀ ara ó rọ̀ ebí ọkọ̀ ló lé léegun àjọpàjọ bọ́ dìde bí ọkọ̀ bá ti rọ̀ bọ́ bá ti dàgbọ́ ẹwà yẹra abẹ́ ìrẹ́ni tọ́kùn ẹrọ níbi tó ti yà kò ní dúró rẹ̀ torí pé ọkọ̀ ẹ ti dàgbọ́ tí wọ́n fẹ́ ṣe ọkọ̀ bá bẹ̀ ti dàgbọ́ tí wọ́n fẹ́ ṣe àrùn kọ̀ dẹ́ kanáà. Ìmọ̀nà tó dáa jù, ó náà nílé ìdá bí ń bára wa sọ̀rọ̀ yìí. Ẹni tó lọ wọ̀ bàbá wa tẹ, òun náà ní máa tọ́ sọ́nà. Ẹni ọlọ́run bá wá fi sílẹ̀ nínú ìṣìnà. Pelu ko, Allahu, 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 Allahu,